Abayo lori kan ni NTA Osogbo. NTA Osogbo be na ni e tun wo pe sala emi emi na ni lagba Olorun ba won ni fe lomi se mi Olorun mi lati mi leyin si ko won lo ro temi gege bi ese mo ale jo mi tun ale agbara pelu mi ṣugbọn lọtọ ọna ara ọtọ o ni mo tun gba yo loni nitori pe mo so lori awon eto gbogbo ti mo mo sa tokun pe ibi to ba ti da mo le ti ba mi ibi ti nkan daada ba wa ti mo mo pe o le di ona bayo fun eyin te n wo mi nile atemi gan ti mo joko o na ni mo ma n fe ka le nbe lori gbogbo eto ona bayo patapata a mo pe eto ona bayo lori ere ko wa ìṣẹ̀lẹ̀ àbáyọ lórí ìka tó ní ìdò nílẹ̀ wà ìṣẹ̀lẹ̀ àbáyọ fún àwọn ọmọ wẹ́wẹ́ ó wà ìṣẹ̀lẹ̀ àbáyọ mìíràn tún rèé tí mo rí pé gbogbo pátápátá láàjẹ̀wádùn rẹ̀ ìyá abiliki ẹ pé màmá afúnṣá wípé ìṣẹ̀lẹ̀ àbáyọ ó sì gorí àgbàgbé àlejò mi láti iléeṣẹ́ quick access macro and micro limited quick access macro and micro limited iléeṣẹ́ yìí kí gan ló fà á tí wọ́n fi dá sílẹ̀ kí lọ́nà àbáyọ táwọn gan mú wá lónìí torí mọ̀ pé n táwọn ọmọ retí náà ni wípé ọ̀nà àbáyọ wo ni ó ti lè ṣe ìjáde sáyé tèmi àti yín kí lọ́nà àbáyọ lórí pé à ń donílẹ̀ ara ẹni iléeṣẹ́ ìyá pátápátá ọ̀nà àbáyọ wo àná mú wá mọ̀ báyìí ni ó fẹ́ gbọ́ ṣùgbọ́n ẹ jáde sáré dátọ́ mi díẹ̀ lókè lọ́hùn ná tí n bá dátọ́ mi díẹ̀ àtẹ̀mí àtàlejò mi lórí ẹ̀sìn àbáyọ fún tuntun ọ̀sẹ̀ yìí a mọ̀ pẹ̀kẹ́ lọ́rọ̀ ẹ mọ̀ tí lọ ẹ̀sìn àbáyọ ń tẹ̀síwájú mò ń padà bọ̀ ẹ kú kàlẹ́ lọ́ọ̀dẹ̀. Yangan ni kẹniyan nile lori bibi ti se kere to ni ile re lasiri ewa re iwo na le di eni ti ile bo lasiri lodun yi to ba kan si quick access macro and micro limited ile ise to nba ni tale tale so ni doni dukia repete quick access ti se to irorun fun o lati donile donile lori lai lagun tabi wo ko gbese mi o nile tabi nile lori ki sa wa wi mo o pelu quick access gbogbo e ti di irorun gbogbo ewe ile wa lo pe ban baba de ni wi pe o lanfani lati san owo ile to ba ra fun 120 months iyan odun mewa ti owo si ni gun ori ile te ejo fadeun si mo bẹ ro yin kẹ ko awọn address wa sile ile ise quick access wa ni lugbe labuja oke tete lesa building la wa ninu ọja kindeku aleku odo nilu osogbo ni ipinle osun gbogbo eyin te wa leko ikota ni ile ise quick access duro si alagbakala wa nilu akure bakan na lele ni quick access ni iwo road nilu ibadan a wa nilu ofa ipinle kwara be la tedo si ilu ilorin asadam road sango ofa garage road gra mu alaye lekunrere e pe number won yi 07069 0. ẹ ká mo kọ́ra sí olú ètò àbáyọ fọ́nrán ta fi sáfẹ́fẹ́ o kù díẹ̀ àwọn olùtọ́ aláìpẹ́ gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́ẹ̀kan àlejò mi sùn wà ní agbára pẹ̀lú mi láti quick asset macro and micro limited ọ̀gá àgbà fún iléeṣẹ́ yìí àwọn náà ni ẹ darapọ̀ mi láti kàn pa sílẹ̀ àbáyọ àwọn náà ni yínká bọ́lá tító òjò ẹ káàbọ̀ sí orí ìtàn àbáyọ bẹ́ẹ̀ kí n lọ́wọ́ sí ni ṣùgbọ́n ètò ààbò ìlú yìí orí bá kan gbogbo apá pátá la mọ̀ pé ó ṣe pàtàkì mo ṣe ń rí kẹwà lálàáfíà kémi náà wà lálàáfíà ní mo ṣe àfihàn yín gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún quick access macro and micro limited kí ló dé gan tí ẹ fi wòye pé ẹ jẹ́ káwa náà ká da iléeṣẹ́ ìṣẹ́lẹ̀. Lákọ̀ọ́kọ́ iléeṣẹ́ quick access macro and micro limited ọlọ́run ló fún wa ní vision yìí. Nǹkan tí àbá ìṣòro tó wà ní gbòòrò ni mo rò pé òun ló jẹ́ kọ́lọ́ fún wa ní irú vision báyìí and the vision itself is converting rural to urban nǹkan ń pè ní sọ̀gbẹ́dìgboro ẹ jáwo quick access macro and micro limited kí gangan lẹ̀ ń ṣe ń bẹ̀ tẹ́ fi rò wípé ẹ já mọ sọ̀gbẹ́dìgboro. A rí pé àwọn a ti rí pé àwọn èèyàn bíi tó pọ̀ tó ń ṣiṣẹ́ ìjọba lákọ̀ọ́kọ́ tó ń jẹ́ pọ́n ṣiṣẹ́ ìjọba tó ń ti lo 35 years lẹ́nu iṣẹ́ tí wọ́n nílẹ̀ kò ń ṣe pé bóyá wọ́n fẹ́ nílẹ̀ ó wù wọ́n owó wọn ni ò tó bẹ̀ sálárì tó ń gbà kò tó bẹ̀ ẹlòmíì wà tó ṣe pé sálárì tó ń gbà nìkan kan owó tó ń rí gan-an tó ń rí pé èèyàn ń rówó pé òun ṣiṣẹ́ òun tajà òun ṣe gbogbo nǹkan owó òun ò tó bẹ̀ kò sí bó ṣe fẹ́ tu owó yẹn jọ tí ó fi ní tiẹ̀ fi kọ́lé so kéèyàn dẹ̀ tó kọ́lé yìí ó nílẹ̀ so ẹni tí ò nílẹ̀ kò lè kọ́lé so iléeṣẹ́ yìí a kó jọ nítorí pé a fẹ́ jẹ́ kí
awon igbe to dabi igbe nisin ko digboro so ka to le skole awa ma koko tale fun won so en to ba nile ni o le di oni so idi ti ile ise ta fi wo pe ah ki la fe se ta fi so di bi a se le bi awon eyan se le di onile ka to nile are ni onile ara apart from that Federal Mortgage Bank ni Nigeria nigbati SAN Fashola Babatunde to bo sori oye won ni pe awon won pin awon eyan si ona marun pe awon kan ti won o wu won kan kole sugbon won fe ile ijoba awon kan wa to se pe won fe ra ile lodo ijoba sugbon won fe ki ijoba ba won kole sibe awon kan wa to se pe won fe ra ile sugbon won fe ki ile yen ko wa latodo developer so nigba tan si gogo won tan a ri pe ninu awon meta tan daruko yen ko si enikankan to le take e won tori ijoba pese gogo ona ta won fi fe kole fa awon eyan so awon yoku yen o la wa fe focus on awon to ku nle to ku nle yen o la wa fe focus on and te ba wo da the Federal Mortgage Bank won ready ati fun yan ni construction loan be won ready ati fun cooperative lowo won ready ati fun developer lowo sugbon eni ti won fun lowo e o gboro nile ti o ni ile to nje o ti o loruko ti e to je pe ile yen o ku e lo nje so ile yen o la wa wa wo pe iwo to ni ile ba o lo se fe nile a nkan ta wa fe se ni a wa fe tale fun won ki ijoba le ba ba won kole ki owo le jade latodo ijoba fun won lati kole o so en ti o ba wa nile ba o ni ijoba o se kole fun so awa na bayi an support party agenda ijoba lati je ki gbogbo wa kadonile and ever bayi quick access micro and micro limited o ti to bi odun melu bayi 30 be 30 mu ona bayo yi wo nu gbe aye awon eyan lori ko ile ise wa ati o ni nkan kan ton pe ni pre registration pe ke eyan to ni a register awa na ti wa di ile ise wa ti wa di gbogi ati fi di mule lati 2013 lati koko operate akoko operate bi pe keyan ni saje a ma wo ki la fe se sugbon ni 2016 ni June 3 2016 la register ile ise ta wo pe ah ile ise o ti wa ni we bayi 2016 lati 2016 lati operate ta tin se gbogbo nkan ta se a de ni a register pelu redam real estate developers association of Nigeria a register pelu won a register pelu Kwara State housing authority won fun wa ni certificate a register pelu only document certificate ton pe ni school anybody to ba n gbowo lowo awon eyan to n gbowo lowo awon ara ilu ti o ba ni certificate yen the school certificate school en ti o ba ni certificate yen o n lu ofin ijoba amo awa ani EFCC lo wa in charge ani certificate yen a de ni certificate pelu CAC so gbogbo certificate la kojo a de even fintech mi o mo boye mo fintech awon fintech ni they are like technology part of financial technology nkan to mi ni pe ba se le mu oro bi a se nawo ta se n se kini into technology so awon eni yi most bank zeni bank gbogbo àwọn báǹkì tó wà commercial bank ló wà bẹ́ẹ̀ wọ́n pádán ní dandan fún yàn ṣùgbọ́n ẹni tí ó bá fẹ́ lọ òkè tó ń wo ibi tí ilé ayé yìí ń lọ ilé ayé yìí ti ń di orí fóònù gbogbo nǹkan ti ń dorí fóònù àti ń wo lórí fóònù àti ń wo lórí kọ̀ǹpútà so quick access buy tí ò bá jẹ́ ẹlẹ́ẹ̀kínní a máa jẹ́ ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ nínú àwọn tó ń talé tó ń ralé tó wà nínú mo kẹ mọ pé nbo mo ti mọ yẹn ọjọ àkọkọ ta ọkọ sọrọ lórí ẹrọ ìbánisọrọ mo ní pẹlú dáadáa tá à ń gbọ pa quick access ẹ mọ bọ ní ìkànnì ntí òṣogbo ẹja ṣe ìgbà nǹkan ẹ wọn ní mo lè mọ ráyè lọsẹ ṣùgbọn ọsẹ tí ń bà ọsẹ tí ń ráyè òun náà ni mo bẹ̀rẹ̀ sí ti àtẹ̀jẹ́ jẹ́ rẹ́sẹ̀ lẹ́wọ́n ní àwòbí díẹ̀ ó wáyà mi gbogbo ká sọrọ bàbá bẹ́ẹ̀ títí mo kọ́kọ́ ti gbà yóò gbọ́ ọlọ́run bá wọn ràn yín lọ́wọ́ ṣùgbọ́n ẹja wà wù báyìí ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ náà ti wà à ń sọ lẹ́ẹ̀kan wá ní àwọn náà ń talẹ̀ àwọn náà ń ta kínní àwọn ṣe bí wọn tó di bí àwọn yóò dáwọ́ jọ yóò bá di fún kí ni ìyàtọ̀ tó wà láàrin ilé iṣẹ́ yín
ati awon ile ise pepepe awon loruko ke ton fe wa nipa nkan te so lakoko te ni pe nipa ka soro ka mu be oni oni nkan ta npe ni core values core values yi quick access oni transparency integrity ati professionalism ni quick access nkan ta wa npe ni integrity oni ka soro ka ba be even to ba je pe wahala wa ninu ka soro to to ai mo ye igba lo je pe eyan aso to to fe lomi o to be ni o lo ni e ni lara so ni le se wa be eyan ba wa lori okada to ba so to ba wa ninu office wa to ba so pe mo wa lori okada o ti ku o le se yen ni john o ti ku ko se le ko so ga kankan ni o le lo awon ore gan ni o so fun pe ah o ti to asiko to wa se bayi se bayi bo se ri be la se modo so so lori awon eyan to nko wo sa lo to nko wo sa lo eh nkan ti mo le so ni pe Nigeria yi economy wa o ri bakan nkan to je ko ri bakan ni pe awon eyan mi wa to se pe o ni nkan ta npe ni projection ati budgeting awon elomi wa ti won ki nse eyanju dada nti mo mi ni pe a fe rale a si fe ta o wo pe ma rale ni 10,000 mo de fe ta ni 10,500 naira o wa fe fun staff ti o ti o be ta o fe fun ni bia bi 1,000 naira se mo pe o ta ni 10,500 o fun staff ni 1,000 o rale ni 10,000 to ba mu 1,000 yen mo 10,000 ti di 11,000 o ti ju iye to ta lo o ti je gbese e lo mi gba to ba wa wo a wo pe customer ti san owo eyi owo le mi o le ah ki ya ma sa lo ki ya to se ola baga yo ba fese fe be so igba mi kini yi o da bi oro pa nsisi a se gbogbo da bi igba te eyan fi ran yan igba to lo fi ran yan o da bi pe eyan to ye ko se doctor to wa ri pe ah mechanic po n gboro je ninu o ma se mechanic to ya ti le mechanic then so tori mo ri a lot of people to awon na se business especially business wa to se pe ebi lo pa won debe se eri ti ebi ba pa yan debi ile ise nijo to ba ti ro nje yo wa ko ala to ba bolu David then ebi ko lo pa wa de ko lo pa quick access debi ise to se ebi ko itori every day in to wa lokan wa ni bi awon eyan to ra le lowo wa bi won se kole bi federal mortgage bank bi o se kole fun won so ile won o lo je wa logun koda so fa awon elomi pe bo ba ti ilowo to fi sanwo le se o mo pe wa kole abi o ya ma bo o ya wa bere si ma kole sugbo gbodo wa ko sinu agreement pe o ba kole o le tori are ni to tin gbele ni ofa bayi ti o ti sanwo le wa tan o si gbele lori le yin to ti kole tan to ti gbe ori le o da wa la o ta fun bi to ti kole tan mi o wa mo boya won ti gbe be but to ti kole tan bayi tan si ti pari owo le tan ti pari owo le so da en to ti kole to ni le to gba approval lodo ijoba ko to kole ta ni ilorin teyan ba fe kole iyan gba approval government abere te ba ni ile quick access ni won be lowo ni pe ki le ni ki quick lo gba letter wa lowo quick access so ta ba fun won letter en ti o ti sanwo ta ma fun letter pe awa la ni ko kole to ba bo sori ile to n kole lo ti ile dagba sibe to n gbe nu lese mi pe o ti ni approval lodo quick access o ti ni lodo ijoba so se iyen nisin si o le pada wa so pe ah awon eni gbowo wa sa ni won gan lo je wa lo bi eni to de rale lowo wa to ni ile ti o ba ku awon omo e won le take over property because ninu form te ma fi lodo wa e ko next of kin yin sibe pe in case nkan ba sele si ta ni o ta ni o mo mojuto so eni yen o le dipo tori ati ri soja to ra le lowo wa to je pe igba to loju ogun to lo boya bonu abi o ni problem ibe lo gba ba be lo wa pe ohun ri form kan ninu ile to de wa ba wa so ati ri orisirisi awon orisirisi nkan to ti sele so awon na ni provision fun gbogbo oru nkan be pe ah ai ti e mo nkan sele ai ti e mo baba mi kole o ra le lodo wa o wa wo pe e je n gbe form mi ko ma ba lo a fun one letter o ni kini a le transfer of ownership o wa lodo wa gbogbo kini na gbogbo ibi igbaye ba be rorun patapata le se sile e je jawo bayi a mo mo pe awon eyan ti won wa le awon na fe mo ibi ta awon ile yin wa gbogbo tori awon afani nla nla ti o n jade lati ile ise yin gbogbo na lati mo tori be mo so wipe quick access o ti di kan dandan fun yin lati wa sori eto ona abayo tori ona abayo awon ona abayo orisirisi to le ro ona lorun
lati do nile do ni ara eni tin ti ile ise alalubarika to ti be jade sugbon ko to di pe mama abi won ibi ti le won wa ona ta gba ta fi ja won anfani won e ke sai doke lo ona ki ta to mi tin ba wa padade ati mi atale jomi lori eto labayo e mo ti lo eto nte siwaju bon pada bo e ko kale lo de Karo mu yogan ni keniyan ni le lori bigbin ti se kere toni ile re la siri ewa re iwo na le di eni ti lebo la siri lodun yi to ba kan si quick access macro and micro limited ile ise to nba ni tale tale so ni do ni dukia repete quick access ti se to irun fun o lati donile donile lori lai lagun tabi wo ko gbese mi o nile tabi nile lori ki sa wa wi mo o pelu quick access gbogbo e ti di irun gbogbo ewe ile wa lo pe ban baba de ni wi pe o lanfani lati san wo ile to ba ra fun 120 month iyan odun mewa ti owo si ni gun ori ile te jo fade si oye mu bero yin keko awon address wa sile ile ise quick access wa ni lugbe labuja oke tete lesa building la wa ninu oja kindeku aleku odo nilu osogbo ni ipinle osun gbogbo yin te wa leko ikota ni ile ise quick access duro si alagba kalawa nilu akure bakana lele ni quick access ni iwo road nilu ibadan awa nilu ofa ipinle kwara be la tedo si ilu ilorin asadam road sango ofa garage road gra mu alaye leku rere e pe number won yi 07069 0 pelu oga agba ile ise quick access macro and micro limited won ti so awon anfani la ton ti ile ise ijade bi won se bere bi gbogbo e se ri ko to di pe won bere awon anfani la la anfani alalubarika ton ti ile ise yi ton ti ile ise quick access ijade ko to di pa adato mi le kan sa a mo fe bi yin ni nibo na awon properties yin wa ile gbogbo tenta gbogbo yin ti ba won estate yin nibo gan lo wa ni ipinle osun okay ka so ti ipinle osun ka mo ti so ipinle osun la wa e mo ti ja lo si kwara ni nigeria bayi location wa o ti di 66 bayi 66 yes different location ni osun bayi ni osogbo ani meta meji ani meji ni osogbo ani ibi kan ni ni ona ni ota ifun a pe ni golden home ni ota ifun ani ni ibikan ni apara yes ni ona osunjela ani ni meji ona meji ta ni niyan ni apara ati ota ifun ja ko me number ota ifun ile ni to ota ifun lo le nta pa a nta ni 1.5 awon eyan de ma so wo for 10 years so lodun kan bayi ni odun kan won so 150 lodun I don't know. So that you got in your rent. But rent yen o em ko bi ba te yen so wo sa po are. Be. So e wa le pin na si osu meta. E le pin osu merin. E lo mi wa to se pe osu ko ro lorun tori yo da bi ba ti mo je gbe se mo wa so wo. A de fe je ko ri be. A fe je ki en to ra le lowo wa ko da be ni ko je gbe se. A fe je ko ri bi pe mo nda owo ijo si bi kan fun kan mi ti mo si ti ni ko nse pe boya a fe je ko dabi igba teyan je be a fe ki a fe je ko ri be a fe ma pe yan ni en to ra le lowo wa lo ni gbese a fe je ko je pe iwo to ra le lowo wa iwo lo nsanwo o si nlo le a fe ji o ni ki awa mejeji ka jo wa ni itura a fe ke ni kankan ni inira be ba so be ba so 1.5 million fodun mewa na a itura to gan mi zero be je wa ni se mo pe ko si ile teyan ra leni teyan wa ni ile yi o le lati emi o di odun mewa iye ti mo ra le odun mewa to koja na lo wa ko si ile to ko si ile to ri be sugbon lodo wa be ni sugbon lodo wa 1.5 to ra yen even kan ti wa ma ta le ni 12 million nibe 1.5 na lo wo san 1.5 to ti be lo lo na ni o san ita wile lori esoro abayo Olawola nigba to dile Olawola nigba to dile ngba kan ma so wi pe ile quick access macro and micro limited to wa lo ta fun 1.5 million naira won wa la le san lodun mewa be ba ti wa san won won awon e be wo le fa won iyan abi iyan o kan ma da wojo sin lodun lodun o da bi pe ti ma so gbogbo etan
bi eni pe mo gbe asiri wa mo gbe fawon elomi ki awon elomi to wa fe tan yan je ko ma wa pe tori ise mo pe ti o ba si nkan ti tan pe ni ti o ba si original fake o le jade be ko se to le gbe fake 2000 naira note jade bayi sugbon to original ba ti wa fake le jade so ni odo wa bayi lodo wa bayi 1.5 yen nkan ti mo fe get question yin dada ife awon ogbogbo le mo fa we eyan ti mo ba tin sanwo lodo yin awon to sanwo lodo wa iwe ta le ta ma fun won ni pe a fun won ni iwe ti o je pe laarin awa mejeji agreement kan wa laarin wa la ma kokko fun eniyan a ma fun eniyan ni survey to show pe ile to nta yi ibi to ti bere ni ibi to pari si ni a ma fun eniyan imi to tun wa ni pe a ma fun eniyan ni iwe to show pe awo ati e ati ni agreement fun 10 years ko si pe ayanra le tan ijoba wa gbalẹ lo we ni ko si to jobe tori ile gbogbo ile ta wa ba ni ta ba se ni ile yen bayi ka to so pe a nile a kokko lo gba se lodo ijoba ti ijoba o ba ti fowo si ile wa ati ni so pa ni so pa ni ko mo kawo na ni ibere ta ba fe bere number to wa loju mo mawoan o le ja pe si ka gba pe kan ta bo mi ona bayo mi won lo tun go re tan bayo wa fun gbogbo wa ni ti toni number ta pe si o lo tun wa loju era mo mawo ran yi eh eh ta ba tin pe e ja mo pe ka mo so pe oruko mi ni labaja bi ti mo tin pe re ibere mi ni soki papapa ko gagba ile se quick access o da olohun ko to di bi pe won mo gbera lori ese labayo fun ti to se yi a ile se quick access ni gbogbo ile ise je wa pele o ile se wa o wa ni ori oke lesser building lori oke tente lesser building ni hello e ko to ba tin pe wa e ja mo sumo yin kuro ni dero amu mawo ran wa ka le ki gbogbo apapata ka le gbora wa ye ta ba tin sumo yin ebere ni soki ka se jo so lesser building lo wa be ni kato ni bi ejembe ko yin hello okay. Hello oruko yin ati oruko yin ati bi te tin gbe o Mr. Odo kini bere yin papapa eh ole ngba 20000 naira lusu gbe bo ni o se se ti o fi ra le 1.5 ile mi wa telera ni osojela e lo ni le to wa osojela 675000 naira baba wa pin yin na eyin na ja go se si nu baba wa pin yin na te ba pin si mewa 675 e yo kan wa je 67500 lodun 67500 te ba pin si teba pin yen gan si mejila bi 55000 o tun mo bawo na si donile won si donile ara won hello edakun ipe lo nja pe wa ko laarin eh ta ba tin pe eja sumo ikuro inde ma won ran ipe sin wole lori sirisi awon ti won ba fe bere ni soki ki won bere won lati ba te ti wa bere kini iwuri te ni gan be se mu derun ba won iyan won yi nipa ise yin eje pe gan ko to dupe down hello ibere yin ati bi te tin pe wa o hello ki loruko yin ati bi te tin pe ibere yin ni soki papapa ojo ti lo era pa wa ko la ri pe yin ipe lo jara ipe mi ti wole hello oruko yin ati bi te tin pe o kini bere yin a n gbọ ẹgbọ bi irun wọn ni báwọn bá ra lẹ bí hello wọn ni báwọn bá ra lẹ ẹ ṣáde dáwọn lóhùn kó tó di pé a bọ̀ lọ sí ọsẹ. Ẹ ṣe nǹkan tí àǹfààní kan wà tí ìjọba ti gbé lẹ̀ Federal Mortgage Bank ni ṣe rí ẹnikẹ́ni tó bá lọ ń bá àwọn èèyàn gbé ẹbọ̀n kọ́lé ẹyáwó lówó kọ́lé. A jẹ pe ko ti lọ ba government of this day won ti ni anfani yen fun gbogbo egbo a to sise ijoba ten ti o sise ijoba lati wa gbowo lati ko le ta won nilo ni ile ta won ko ile be e ga gbogbo e ko to di ba mo lo hello ipe to kain lori eto hello oruko yin ati bi se tin pe o
oruko yin ati bi te tin pe ojo ti lo ejeje hello hello oruko yin ati bi te tin pe o akikule no so la direction kini bere yin ogbeni akikule won ni se le tita so si de bi lesa ile o ti de lesa a wa lakure a wa losogbo a wa ni badan a wa lofa a wa rabuja a wa leko ni lorin won wa nbe gbogbo bi ti le se won ti de re number to wa loju won awo lo e mo send message si whatsapp abi ta ba ti dide bo lori eto eh yo wo am won bo lesa laipe won bo lesa laipe la ba olohun ba e mo gbadura fun lese quick asset ile kosi wala e mo ayi pe won lo si si ale pepe mo tori ojo ti akoko ti ko wa papa mora ile se quick access ile ibo ni ile se yin wala e kan si ko to di ready md ojo ti lo ile se wa wa ni lesa plaza ni opposite akindeko market ni osogbo lesa plaza opposite akindeko market ni ilu osogbo number to wa loju mo ma wo na le mo pe won si won mo gbe gbogbo apatapata lagbara olohun ba laura bi ori wa ko ni tako wa olayemi olasibirin sibe loruko ti temi o bo mo so wi pe ori olori ko ni kere ise tin ba se ami adua e se oda omuyogan ni keniyan nile lori bibi ti se kere toni ile re lasiri ewa re iwo na le di eni ti ile bo lasiri lodun yi to ba kan si quick access macro and micro limited ile ise to nba ni tale tale so ni doni dukia repete quick access ti seto iron fun o lati donile donile lori lai lagun tabi wo ko gbese mi o nile tabi nile lori ki sawa wi mo pelu quick access gbogbo e ti di ronu gbogbo ewe ile wa lo pe ban baba re ni wi pe o lanfani lati san wo ile to ba ra fun 120 month iyan odun mewa so wo si ni gun ori ile te ejo fadeun si o ye mu bero yi keko awon address wa sile ile ise quick access wa ni lugbe labuja oke tete lesa building la wa ninu oja kindeku aleku odo nilu osogbo ni ipinle osun gbogbo en te wa leko ikota ni ile ise quick access duro si alagbakala wa nilu akure bakan na lele ni quick access ni iwo road nilu ibadan a wa nilu ofa ipinle kwara be la tedo si ilu ilorin asadam road sango ofa garage road gra mu alaye lekunrere e pe number won yi 070 6900